Ǹjẹ́ Ọlọ́run ọba mi, ọba táyé rọ̀ bí agogo, arúgbó ọjọ́ àdàgbà má tẹ̀pá, ọba tó dákú tí kì í kú, ọba tó dá àìsàn táìsàn lè ṣe, Ọlọ́run ọba ìbà rẹ o. Ǹjẹ́ mo tún dé lónìí nínú Akínọlá Ọlámídé ọmọ ọba tí ń já bí óyè. Kí ni ohun tí a tún fẹ́ gbé yẹ̀wò lórí ètò lónìí? Kí ni ohun tí a tún fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni ohun tí Yorùbá pè ní ìwà ọmọlúàbí. Ìwà ọmọlúàbí. Ta ni à ń pè ní ọmọlúàbí? Ọmọlúàbí jẹ́ ẹni tí a bí tí ó sì tún ara rẹ̀ bí pẹ̀lú ìwà rere. Ọmọlúàbí ó jẹ́ ẹni tí a bí tí ó sì tún ara rẹ̀ bí pẹ̀lú ìwà rere. Pẹ̀lú ohun tí a sọ yìí, ǹjẹ́ ìwọ fúnra rẹ lè sọ bóyá ọmọlúàbí ni ọ́? Ǹjẹ́ ìwọ fúnra rẹ o lè fọwọ́ sọ̀yà wípé ọmọlúàbí ni ọ́? Gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ rẹ̀ yìí, ibo lo ti kọ́ ọ? Láti pé a bí ọ dáadáa, ilé rere la ti bí ọ, ṣùgbọ́n o kọ̀ láti tún ara rẹ bí. Ilé rere la ti bí ọ, ṣùgbọ́n o tún ara rẹ bí sí ọ̀nà tí kò dáa. Ilé rere la ti bí ọ, ṣùgbọ́n ìwà tí ò ń wù, ta ló fi jọ? Bàbá, ìyá tàbí ẹbí wo ló lè tọ́ka sí wípé òun ni ó fi ìwà jọ? Ọmọlúàbí ni ẹni tí a bí tó tún ara rẹ̀ bí pẹ̀lú ìwà rere. Láti wípé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni iye ọmọ ènìyàn. Ọmọlúàbí ni Yorùbá ń tọ́ka sí nígbà tí wọ́n bá ń lo irú ìpèdè yìí. Láti pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ, àtúbọ̀tán àìjọmọlúàbí rẹ ni. Nítorí pé irọ́ pípa ó rọ̀ ọ́ lọ́rùn líkà sí nǹkan. Kò sí, wọn ò lè ká ọ mọ́kànnà tí wọ́n bá ṣe ń yí ọ sébè, bẹ́ẹ̀ ni ó mọ̀ yí wọn sí gegele. Tí o bá ní irú ìwà báyìí lọ́wọ́, o kì í ṣe ọmọlúàbí bí ó ti wù kí ó mọ. Ọmọlúàbí kì í jalè, ọmọlúàbí kì í ṣòfófó, ọmọlúàbí kì í sọ̀rọ̀ ènìyàn lẹ́yìn. Tó bá ní ọ̀kan nínú àwọn àbùdá wọ̀nyí, o kì í ṣe ọmọlúàbí. Mo sọ wípé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀ ni iye ọmọ ènìyàn. Ǹjẹ́ oníṣẹ́ ọwọ́ nìwọ? Rántí, iṣẹ́ tó gbà tó ní o gbowó nǹkan kan lọ́wọ́ oní nǹkan, ṣùgbọ́n tó jẹ́ pé àlòkù ló lọ fi sí ipò ìsọmọlúàbí, má jẹ́ kí n tàn ọ́. Kódà gbogbo ẹ̀sìn tó wà láyé, àtẹ̀sìn Mùsùlùmí, àtẹ̀sìn Kìrìsìtẹ́nì, àtẹ̀sìn àbáláyé ni wọ́n gbójú agan sí ìwà tí kì í ṣe ìwà ọmọlúàbí. Nítorí náà ìwọ ọ̀rẹ́ mi, ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tí ó ń hu ìwà ọmọlúàbí. Èyí ni ó lè mú kí ìgbé ayé rẹ kó rọrùn. Èyí ni ó lè mú kí àwọn èèyàn kí ó fi ọkàn tán ọ. Èyí ni ó lè mú kí Ọlọ́run ọba mi pàápàá kó mọ̀ wípé mo ní ènìyàn ìránṣẹ́ kan ní ibì kan. Nítorí náà ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tí ó ń hu ìwà ọmọlúàbí ní ìgbà gbogbo. Bí a ti bí ọ, ó lè má ní í ṣe pẹ̀lú ìwà tí ò ń hù nígbà míì. Pé a ò bí ọ dáa, kì í ṣe wípé o ò lè tún ara rẹ bí. Ìyẹn láti hùwà ọmọlúàbí. Gbìyànjú látòní lọ torí pé òun hu ìwà ọmọlúàbí, yóò sì dára fún ọ. Akínọlá Ọlámídé lèmi ń jẹ́, bàbá mi ní jẹ́ Abíóyè. Títí dìgbà míì tá tún fi pàdé. Ire o.